ẹsẹ̀ àárọ̀ mi ó padà sí ẹsẹ̀ àárọ̀ lílé yìí owó àwọn olùwọlé mi ìrora mo tún wà mí. ó ń kọ mí lóminú ó ń bà mí lẹ́rù jọjọ kò sóhun tẹ́nìyàn ní bí ò bá ìlówó kò sóhun tẹ́nìyàn ní bí ò bá ìlówó tẹ́nìyàn lọ́gbọ́n bí ò lówó bí àgbà tí ò lọ́gbọ́n ni tẹ́nìyàn láṣọ tí ò lówó bí ẹni wà ní ìsàlẹ̀ bó o bímọ jọ bó o lówó wọn aṣáàdọ̀mọ ọlọ́mọ àtijọ́ owó ti délé ayé ló ti sọra lóríṣà o súré owó aṣọ ọmọ nínú alàgbà owó pàdánù ẹ̀mí owó ọ̀hún kọ́ ibi ilẹ̀ wà a ti délé yín lọ́hùn arábìnrin ìyá bọ̀dé yìí ó lẹ̀ lè kọjá lé yín bí ó wí bẹ́ẹ̀ náà mo sì bá bẹ́ẹ̀ ẹ̀yin ò rí i pé ẹ̀yin ò sí nínú bàbá gidi àwọn òǹbí téèyàn máa ń ṣépè fún lójú ayé wọn àtẹ̀yìn wọn inú wọn lẹ́yìn yìí wà kí ló dé tẹ̀ ń takò iṣẹ́ ọlọ́run kálukú náà lọ wáyé tiẹ̀ wá ṣe ọ̀rọ̀ afá onítìrà kan wà ní ó ní wàá jìbìtì ọjọ́ mi lójú lè má ẹ̀ka náà fún ẹni ọmọ àmà dájú káífà kí ló dé nígbìmọ̀ owó lè má lò wà má lè tẹ́ ẹ̀ wá ń kó jọ tẹ́ ń kó àwọn owó jọ pẹ̀lú ẹ̀ṣẹ̀ wọ́n ọmọ tó dá ẹ̀mí ẹ̀ légbodò tó ní nǹkan tiẹ̀ tó fẹ́ ṣe láyé tó jẹ́ kó ṣe ọmọ wà ní ìparí ẹ̀kọ́ rẹ̀ tá a mọ̀ sí final year o sì lè kúrò ń bẹ òjì ó láṣeyọrí wá wo arábìnrin tí ó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí báwo ló ṣe jẹ́ sí ẹ. ìyàwó mi. ìyàwó yín ni àṣìṣọ ọ̀rọ̀ àṣìpè èdè ni ìyàwó yín kọ́ ìyàwó ọmọ yín tẹ́ ẹ fi ṣògùn owó ni bọ̀dé tẹ̀ ń tọ́jú ọmọ yín ni èyí tẹ́ fi ṣògùn owó ọlọ́run ni ò fi ọ̀nà ẹ̀mí rẹ̀ láti gbà ni ò fi lé yín lọ́wọ́ ìyàwó rẹ̀ dandan tó fẹ́ tó náà ti fi pápá bora ìbá jẹ́ pé mo tiẹ̀ bá ń lé ni ìbá mọ iyì ọlọ́run kí ló wá dé àwọn ọmọ tí wọ́n wáyé tiwọn láti wá lo ìgbà tiwọn ó wá dá ẹ̀mí ọmọ náà ọ̀dà légbodò ọmọ tó kù kínkínní kọ́ parí ẹ̀kọ́ rẹ̀ tá a mọ̀ sí final year wo bó ṣe ṣègbésí ayé rẹ̀ ìwọ wá wo etí ọ̀hàn sí ìwọ tó hàn sọ́lọ́hún ìrìn àjò ọmọ náà pẹ̀lú tó fẹ́ wá sí láyé ìwọ wò ó. Kẹ́kọ̀ọ́ gboyè kí máa wáṣẹ́. Ẹ̀mí kò wá dópin, máa di graduate. Àríṣẹ́ tó dára sí oil company. Wọ́n fún mi nílé, wọ́n fún mi lọ́kọ̀. Máa mú owó wálé, máa tún fàyà tó dára. Final year, final year, final year. Ìparí ẹ̀kọ́. Kẹ́kọ̀ọ́ gboyè kí máa wáṣẹ́. Mo ti ṣoríire, mo ṣàṣeyọrí. Ẹbí ẹ bá mi yọ̀, ará ẹ bá mi dúpẹ́. Ẹ wá tẹ́bí mi, kẹ́ wá bá mi gbólúwàgà. Final year, final year, final year. Ìparí ẹ̀kọ́ rẹpẹtẹ lọ́dún. 200 trailers ní ẹrù tí a request wáyé tó fi jẹ́ pé 50. Òjò tó rọ̀ yẹn ló kọ̀ ọ̀sẹ̀ ṣe mọ̀ pé weather máa ń affect àwọn supply yẹn but a assure yín pé now ti weather ti wà better àwọn supply. ẹ jọ̀ọ́ mo fẹ́ kí ẹ ṣe àtúnṣe at least 150. no problem. ẹ jọ̀ọ́. Final year, final year, final year. Ìparí ẹ̀kọ́ rẹpẹtẹ ló kù kí kẹ́kọ̀ọ́ gboyè kí máa wáṣẹ́. Final year, final
kẹ́kọ̀ọ́ gboyè kí n máa wáṣẹ́. ẹbí kò wá dópin máa di graduate máa rí iṣẹ́ tó dára sí oil company. wọ́n fún mi nílé wọ́n fún mi lọ́kọ̀ àmọ́ owó wálé máa tún fàyà tó dára. final year final year final year ìparí ètò. Royal Crown ti sọ pé ó ń ta market yẹn gan ni. ok Royal Crown lélẹ̀. bẹ́ẹ̀ ni sà òun ló ń ta dáadáa market. eléyìí kọ́. Kọ̀ọ̀kan náà ni gbogbo wọn bẹ́ẹ̀ sà. ẹ̀dẹ̀ sọ pé ó wà òkè. ó mú sà. Final year, final year, final year, ìparí ẹ̀kọ́. Rẹ́bẹ̀tẹ̀ ló kù, ìkẹ́kọ̀ọ́ gboyè, kí máa wáṣẹ́. Final year, final year, final year, ìparí ẹ̀kọ́. Rẹ́bẹ̀tẹ̀ ló kù, ìkẹ́kọ̀ọ́ gboyè, kí máa wáṣẹ́. ẹbí kò wá dópin máa di graduate máa rí iṣẹ́ tó dára sí oil company. wọ́n fún mi nílé wọ́n fún mi lọ́kọ̀ àmọ́ owó wálé máa tún fàyà tó dára. final year final year final year ìparí ẹ̀kọ́. rẹ́bẹ̀tẹ̀ lọ́kùn kí kẹ́kọ̀ọ́ gboyè kí máa wáṣẹ́. mo ti ṣoríire mo ṣàṣeyọrí ẹbí ẹ bá mi yọ̀ ará ẹ bá mi dúpẹ́ ẹ wá tẹ́bí mi kẹ́ wá bá mi gbólúwàgà. final year final year final year ìparí ẹ̀kọ́. rẹ́bẹ̀tẹ̀ lọ́kùn kí kẹ́kọ̀ọ́ gboyè kí máa wáṣẹ́. Final year, final year, final year, ìparí ẹ̀kọ́. Rẹ́bẹ̀tẹ̀ ló kù, ìkẹ́kọ̀ọ́ gboyè, kí máa wáṣẹ́. Final year, final year, final year, ìparí ẹ̀kọ́. arákùnrin ò lè rí ọ̀run wò. kò lè rí wọ. lílà pa oníwọ̀ ní sáláìmọ̀ jí ó wọ̀ jí ó lọ pẹ̀lú ìrìn àjò náà. máa tún fàyà tó dára. final year final year final year ìparí ẹ̀kọ́. rẹ́bẹ̀tẹ̀ ló kù kí n kẹ́kọ̀ọ́ gboyè kí n máa wáṣẹ́. mo ti ṣoríire mo ṣàṣeyọrí ẹbí ẹ bá mi yọ̀ ará ẹ bá mi dúpẹ́ ẹ wá tẹ́bí mi kẹ́ wá bá mi gbólúwàgà. final year final year final year ìparí ẹ̀kọ́. rẹ́bẹ̀tẹ̀ ló kù kí n kẹ́kọ̀ọ́ gboyè kí n máa wáṣẹ́.